omijé wà lójú mi, mo rànjú mọ́ odò dìde, mo bẹ̀ sátírà mọ́ ni, má jẹ́ kí rẹ̀ mi kọjá mi. I keep on believing me, àdúyọ̀ gbẹ̀yìn ewúro mi, ẹyẹ kan ṣá lóṣù mi, sọmọ lọ́mọ sàárín ọ̀tá ni. Àmọ́ mi ò fọ́, mo ṣì ń pààrọ̀ lọ, ìjìjà lóko, ó máa kó ara lé, ó dáa kó gbìmọ̀ pọ̀, mo máa rógò lò, ẹyẹ mi àfò lókè, láì farapa, ẹ̀yin kọ́lẹ́kọ̀ọ́ la ọwọ́ mi, ẹ má ṣe bí pẹ̀yìn lọ́lọ́run mi, gbogbo ẹ̀yin tẹ́rọ bí kan mi, kíbi rẹ̀ padà sọ́dọ̀ yìí, I don't know one apology, and I wish you what you wish me, ṣe bẹ́ẹ̀ kan ṣá lóṣù mi, ó sọmọ lọ́mọ sàárín ọ̀tá ni. Káyé pé mi lógo kí rọ̀rọ̀ lálọ́, kí má ṣe mọ́fò kí n débi tí má dé. Protect me from the ones wey no want my light to glow, on my way to top. Oh, omijé wà lójú mi, mo rànjú mọ́ odò dìde, mo bẹ̀ sátírà mọ́ ni, má jẹ́ kí rẹ̀ mi kọjá mi. I keep on believing me, àdúyọ̀ gbẹ̀yìn ewúro mi, ẹyẹ kan ṣá lóṣù.